ojúmọ́ ire àárọ̀ ire ẹbìlà ẹ yàgò ẹ kúrò lọ́nà fọmọ lọ́jọ́ ìbí ẹjọ́ ráyè fẹsẹ̀ rájò. Simiat Adepeju ìyá ire afínjú obìnrin abẹ́yín funfun lẹ́nu onínú ire oníwà ire ọlọ́kàn ire abìwà tútù bí àdàbà àwẹ́lẹ́wà ẹni gbogbo ọkùnrin kò lọ́nà tán níbẹ̀lẹ̀ yóò jáyẹ ni a sì jálẹ̀ ẹni. Simiat Adepeju òkú ayẹyẹ orí kádùn kórìjẹ́ òpẹ́ láyé ìbànújẹ́ òní kan láyé lágbára láṣẹ Olódùmarè máa ṣàmì ṣàṣẹ. Wàá gbó bí olúgbógbó ti ń gbó. Wàá gbó bí olúgbógbó ti rí gbó. Wàá gbó bí àwọn àgbà kan wọ́n gbó títí wọ́n fomówó Sunday sọ́rùn òmòwò wa jẹjẹjẹ odò kìíní. Wàá pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́. Kó olówó lò gbà káyè rẹ̀ sunwọ̀n kó dùn joyin lọ. Nítorí ọdọọdún ni láǹso lógúnlógún ọdọọdún ni kò ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìwòye àmọ́dún a ó kí ẹ tẹ̀rín tẹ̀yẹ towó tọmọ tàláfíà àtàìkú bọ̀rọ̀bọ̀rọ̀. Adépéjú ìwọ lọmọ wọn nílùú Apomu ìlọ́yà oníbodè Apomu mo fẹ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ Apomu bírí ọkọ̀ òlú bàǹtà ọmọ onígbòòrò àjòjò wọn ò gbọ́dọ̀ wọ̀ àjòjò níwọ̀ gbòòrò lápòmù ìran àjèjìkájèjì tó bá wọ gbòòrò lápòmù ẹbọra ni wọ́n ń fi wọ́n ṣe. ẹ̀yin lọ́mọ ìṣe tí ń ṣe ní bàbá yín lọ́mọ ìgbà tí ń gbàyàn nínú ilé. ẹ̀yin lọ́mọ onígbò ìmọ́lẹ̀ afẹlẹ̀jà Adépéjú ìgbà rẹ tó ń lò yìí Elédùmarè ò ní jẹ́ ó tán o kò ní kan lágbára láṣẹ Olódùmarè òkú ọjọ́ ìbí. èmi àríyágà lọ ni mò ń kí ọ bí ológun ẹrú tí mò ń pè ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà wípé Simiat Adepeju kò pẹ́ láyé o ò ní fèyí ṣàṣemọ.